they tend to create things. Okay. But me and Ooni do talk. We have a very good relationship. We are, he's the head of all kings in Yoruba land. Okay. That's the source. So it doesn't matter what anybody says. The Ife is the source of all crowns. Ife, that's where Oduduwa lead and God is crowned from. Every other king that is from ancient town is a prince from Ife. I am a prince in Ife. Every other crown that you see, there is an ancient crown in Yoruba land, is a prince from Ife. So, the crown he's wearing is the father of all the crowns. So, it doesn't matter what anybody says. It doesn't matter where you go, and I'm establishing my domain here. And you are doing a wonderful. And I'm doing a wonderful. I'm writing my own history. It doesn't matter. Oromio has written his own history, and as a great king in Yoruba land, but he can be greater than his grandfather. And Oba Bini has written history, the great Benin kingdom. Owa, Orangun, they've wrote. These are. I'm writing my own history now, and I'm moving. I'm writing my own history. I'm moving in time, and I will be one of the greatest kings. Amen. I'm an emperor now. Yes, sir. So I'm one of the greatest kings. Yes, and after. Tó bá jẹ́ pé Ifẹ̀ gangan ni orírun wa, ńgbà táwa débi tó sì jẹ́ pé Ifẹ̀ láti wá straight, gbogbo nǹkan Ifẹ̀ la máa ṣe ń bí. Oyè wọn la máa jẹ. Àní kọlà, àní jẹ mọ́lúbẹ̀rin, àní máa jẹ àwọn oyè tó yàtọ̀ sí oyè Ifẹ̀. Èdè wọn la máa sọ. Èdè wọn ẹ lọ wo àwọn tí ń tẹ̀lé Ọọ̀ni, ẹ lọ wo èdè tí wọ́n fi ń sọ kọrin. Wọn ò lóríkì. Ẹ máa ti fi òlò àkànjí tẹ́ ẹ̀ lákànmú tẹ́ ẹ̀ sọ̀yàn ní tí èdè yín ò ṣe é pòwe. A jẹ́ ń gbé ibìkan la ti ń bọ̀ ká tó dọ́dọ̀ yín o. A ti wo gbogbo inú Ifẹ̀, a ti rí i pé àwọn tí wọ́n kọ́ tẹ bí ìdó àwọn Ògbóni. Ìran Ọbàtálá sì ni á. Ìran Ọ̀sán gangan Ọba Mákin. Ìran Ọ̀rà tó nífẹ̀ẹ́. Òkè Ọ̀rà sì ń bẹ́ẹ̀. Àwọn ẹ̀yìn òun èso yìí táwa ń sọ yìí wọ́n èso àjùmọ̀ ló Yorùbá. So a lè fi ńgbà ìlú tó wá jẹ́ pé ìlú tó yẹ pé àwọn Ògbó ló ní, a lè pè lórí irun àwa Yorùbá. Tó táwa ti pè lórí irun ajẹ́ pé Ògbó ni ọkọ̀ délé ayé nù. Ọ̀nìgàn gbọ́dọ̀ sọ èdè Ifẹ̀ níbi nílẹ̀ Yorùbá táwa yìí. Bọ́ bá sọ ìgbà náà ni ọmọ pé ìgbà náà ni ọmọ ọ̀bọ̀ yóò lórí ọba lòun àbóhùn èso lórí ọba. Kọ́ wá ṣèdè Ifẹ̀ ní kọ́ wá bàdàn kọ́ wá ṣèdè Ifẹ̀. Ọba Yorùbá gbọ́dọ̀ wọ òfì. Ọba Yorùbá ọba ti wò fì. Kò é sọba Yorùbá kò gbá ṣàga. Àṣà àwọn Bìnínú ní kéèyàn wọ wáìtì, àṣà àwọn wọrí, àṣà àwọn gbogbo àwọn yẹn nìyẹn. Aláròyé máa wí o. Ntolódùmarè yóò ṣe fún wa nílẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá ga o, yóò sì ga jù báyìí lọ. Ntó sì fún wa nígbà tá a dé orí ipò yìí ni pé àlàyé yín pé n ti ń jẹ́ ọba. Kábíyèsí tá à ń sọ kò sí èèyàn tí ń jẹ́ bẹ́ẹ̀ o. Pé òun Olódùmarè ní ń jẹ́ kábíọ́ ò sí. Kábíọ́ kò sí. Kábíyèsí Olódùmarè, Ọlọ́run Olódùmarè ní ń jẹ́ bẹ́ẹ̀. A lè rí. Ṣé fojú rí? Ìyẹn ò lè rí láíláí. Ṣùgbọ́n wá ní òun ọmọ yin àwọn nítorí òun ni ọba lórí ayé àtọ̀run. Òun ọmọ fi àwọn tí wọ́n máa rólé fóun, tí wọ́n máa pè wọ́n lóko ọ̀hún.
ṣùgbọ́n àwọn gangan kọ́ ni kábíyèsí o wọ́n máa pè wọ́n lọ́ba òun gangan ni ọba òun gangan sì ni kábíyèsí ẹni Yorùbá fi ní orúkọ tí a ń pè ní Yorùbá ó yọ irú ọba bíi tiẹ̀ ẹ wàá yọ ókò ń bẹ̀ bẹ́ẹ̀ bá fẹ́ pe Ọlámídé nìsín tó bá yọ ókò ń bẹ̀ Lámídé àbí Lámídé lórí bẹ́ẹ̀ náà ni àwa sì máa gbogbo nǹkan tó tẹ́ ọ bá ti wà ní orúkọ tẹ́ ẹ bá rí Yorùbá tẹ́ ẹ bá ti lè súnkì ìsúnkì ní Yorùbá gbogbo tẹ́ ẹ bá ti gbó kọkan tí ó bá ti sin tí a súnkì tó fi jọ kì í sókọ Yorùbá níta fi mọ̀ ìkànnà àwọn bàbá wa wà tí èso kọ Yorùbá ní jẹ́ tó sì jẹ́ alágbára Ṣàngó ó kọ yẹn èso kọ Yorùbá ìní ẹni tó bí èsè Yorùbá o mọ ìyá rẹ̀ ńlọsọ ló kọ ó kọ Ṣàngó ò sí nínú kò sí tẹ́lẹ̀ sọ́kì tó fi sọ pé Yorùbá ó kọ yẹn ni mò ń sọ kì í sóun gangan òun gan Yorùbá ni o ṣùgbọ́n ó kọ ọ̀dọ̀ ìyá rẹ̀ ló sì gbé dàgbà nítorí pé ìyá tó bí Núpé ni ọba ìlú tó jọba Yorùbá ó wà fún àṣà àti ṣe Yorùbá kò wà fún ẹ̀sìn tẹ́ ẹ bá gbé wa n tó bá wù lọ́ba lè ṣe ẹ̀sìn tó bá wù nítorí ọmọ ọba ní ìdí ọba tó bá wù ọba ó lè wà nílùú èbó ó lè wà nílùú míì kó máa sọba rẹ̀ ẹ má pọn dandan ẹ̀sìn kan fún ọba ìlú kankan Olódùmarè nìkan lọ́ba ní Olódùmarè ṣe ẹ̀sìn àti mọ Olódùmarè kí Kristẹni tó dé àti mọ Olódùmarè kí k'Ọbàtálá tó dé àwa Yorùbá àti mọ Olódùmarè pa lọ́lọ́hun kò sí ìlú tí ọmọ ẹ̀pọ̀ ń lọ́lọ́hun ó kọ tí a ń pè lọ yàtọ̀ Olódùmarè làwa ń pè àwa sì ti mọ̀ ọ́ kó tó di pé wọ́n dé ayé àtijọ́ wà tí bèjì tá à ń pa wọ́n tá à ń pè bèjì.